SDV Entertainment. We are in front of the Jodo Grammar School now. Today, the accident is not to tell you. The students won't put on power. So, what do I want to put on my Abu? Abu, I wear any of my school, you know, Jodo Beggar. You are my hero, you are my hero. I'm going to help out for Oko, trailer, Oka, trailer, why do you Jodo Grammar School? How are you? Jodo Police Station. Àwọn tó kú pọ̀ ẹwà ọmọ yín ọ̀ yín òbí ẹwà ọmọ yín ọ̀ ẹwà ọmọ yín ọ̀ wàhálà délé ni o. SDV Entertainment.